Ọlọ́run ó ṣe tó jẹ́ ká fojú rọ́dún. (2024) ó ti ṣojú gbogbo wa. Ẹgbẹ́ inú mi dùn làwa bá dúpẹ́. Wọ́n gbọ́. Ẹgbẹ́ inú mi dùn làwa bá dúpẹ́. Ẹ má ṣiyèméjì, Ipobe ni wọ́n wà o. Ẹ má ṣiyèméjì, ẹ má ṣiyèméjì, Ipobe ni wọ́n máa wà. Ẹni fowó raṣọ inú mi dùn, ó di dandan ojoojúmọ́ ayé nínú yíyá máa dùn. Ẹgbẹ́ tí mo rí tó gbójúlé, inú mi dùn Ipobe. Ẹgbẹ́ tí mo rí tó gbójúlé, inú mi dùn Ipobe. Ọmọ kékeré ni wọ́n, Ọlọ́run jẹ́ wọ́n dàgbà sí i. Àní ọmọ kékeré ni wọ́n, Ọlọ́run jẹ́ wọ́n dàgbà sí i. Wọ́n lówó lọ́wọ́, wọ́n ń bá gbà lò, wọ́n bọ́ ọmọ kékeré ṣe. Wọ́n lówó lọ́wọ́, wọ́n ń bá gbà lò, wọ́n bọ́ ọmọ kékeré ṣe. Ẹgbẹ́ inú mi dùn dansaki wọn. Inú mi dùn dansaki wọn. Gbogbo wọn náà rí mọ́ni lò, gbogbo wọn náà rí tajé ṣe. Gbogbo wọn náà rí mọ́ni lò, gbogbo wọn náà rí tajé ṣe. Èrò tó rò pé bẹ́ẹ̀ o. Èrò tó rè kò bẹ́ẹ̀ o. Ẹ bèrè ẹgbẹ́ inú mi dùn. Inú mi dùn o. Pípẹ́ mo jẹ́ léré tó kọrin lẹ́nìí o. Inú mi dùn. Pé mo jẹ́ léré tó wá kọrin. Inú mi dùn. Títí ayé ni inú mi ó máa dùn. Mo ti wá kọrin fẹ́gbẹ́nu mi dùn. Láéláé ni ó máa wà bí ẹwà. Mo ti wá kọrin fẹ́gbẹ́nu mi dùn. Mo ti wá ṣeré fẹ́gbẹ́nu mi dùn. Mo ti wá kọrin fẹ́gbẹ́nu mi dùn. Ó yá gègé sí kárẹ̀lẹ̀ Ipobe làwa wà. Kándoso wárẹ̀lẹ̀ Ipobe làwa wà. Ẹgbẹ́ inú mi dùn làwa ṣeré fún. Ipobe làwa wà. Gègé sí kárẹ̀lẹ̀ Ipobe làwa wà.
ìbá kábíyèsí ọba wa. ọlọ́gbọ́n tó bá wọ̀lú ó ń láti dọ́dọ̀ ọba o. bọ́lọ́gbọ́n kan bá wọ̀lú ó ní láti dọ́dọ̀ ọba o. àìròyà Majesty ọba Elésì. àìròyà Majesty ọba Elésì. àti kékeré gbàdé ayé ń fẹ́ tiwa. lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ Inumidun à ń fọ àsìkò kí gbogbo àwọn àlejò pàtẹ́ àyùn tí wọ́n àlábẹ́ pẹpẹ gbàlódé ẹ̀yin tàjáwọ̀rẹ̀ ẹ̀yin ti pínlẹ̀ ẹ̀yin ti Kétu lápapọ̀ pátá àkíyàn lágbára etí Ọlọ́run wọn bá ibi èyí wọn bá ti ń ṣe nǹkan àjọ̀dún báyìí ibi ayọ̀ báyìí làwọn àmọ́ bá wọn péjọ a kò ní péjọ ìbànújẹ́. àmín Ọlọ́run. Inumidun inú ìkálukú ẹ̀dùn lágbára etí Ọlọ́run wọn bá eléríire ní gbogbo ní ìyájókòó torí bójú ń wọ abẹ́ pẹpẹ gbàlódé èyí ń wo àwọn bàbá àwọn mọ̀mọ́ kọ́dà olómi ọ̀mù rí bẹ́ẹ̀ inú ìdè ńká mi tó ń dùn ní gẹ́gẹ́ pé kó Inumidun ayọ̀ ẹ̀ kálukú ni ẹ̀ kárí lágbára etí Ọlọ́run wọn bá láìpẹ́ láì jìnnà Baba-Oko ni lónìí àṣòótọ́ lè sọ fọ̀lì bójú ń bí ní ọ̀dandan lè kọ́ dàgbà ńjọ́ kéní àná ẹ̀ lóò lọ́mọ oko ìgbà yóò débi kàtà olírọ́ ńkọ̀jọ́ ọmọ oko mi Baba-Oko mọ̀dà aga ni ìyá nǹkan ẹni lọ́mọ aga ni àdìbàbà lágbára etí Ọlọ́run. gbogbo ẹni tí wọ́n bá sì ti pè ní ọmọ oko láyé yìí ọ̀dọ̀ wọn ni nǹkan wà. nǹkan kì í síbẹ̀. akí Honorable Kusanda Mukaram Ajibade kọ́ máa wọlé. aṣòfin ní ìgbìmọ̀ aṣòfin ilé orílẹ̀-èdè Benin bàbá ẹni Kusanda Ajibade Mukaram. wọ́n ti ń wọlé bọ̀ díẹ̀. àwọn líkà ìṣòkan ní wọ́n wá pẹ̀lú gbogbo ìkọ́ni. Honorable Kusanda Mukaram Ajibade soyez le bienvenu. ibi ẹ̀ ti rí Honorable Kusanda Ajibade dandan lè kẹ́rí sókè elépo. ibẹ̀ náà lẹ́sìn ti rí Dr. Dauda àtàwọn lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ wọ́n ti wà ń bí. báàní. ẹgbẹ́ Inumidun lónìí òde òní. àwọn ní. Inumidun ti ìlú Ipobe. báàní. Inumidun ti BENIN wà ní eléyìí ó dá mi lójú ojú mi sì dá. ẹgbẹ́ Inumidun pọ̀ ẹbí lónìí. bẹ́ẹ̀ ni ti Nàìjíríà náà wà ń bí. ti Nàìjíríà àti Kétu gbogbo. Inumidun wọ́n tún wà ní Kétu àbí. wọ́n wà ní Kétu o. lọ́dọ̀ ẹni ní Kétu ní àwọn. wọ́n ti kalẹ̀ sápá kan bẹ́ẹ̀ wọ́n ti ń wò sọ gbogbo ẹni ó bá tiẹ̀ ti wà nínú ẹgbẹ́ Inumidun ẹ rí i pé inú ẹ̀ ó máa dùn sí ni. ìyẹn. lónìí fàájì tá a gbé kalẹ̀ lénìí ń bí. ọ̀nà gbà. ọ rí i pé ilẹ̀ ọ̀la ni ọmọ tí tá a fi kúrò. irọ́. lábẹ́ eléyìí náà ká má gbàgbé láti sọ fún yín pé Baba-Oko ti wà nítòsí. bàbá tí wọ́n lè kalẹ̀. Baba-Oko ti wà nítòsí. lẹ́yìn ohun tí ń gbafẹ́ Ipobe láti ọ̀nà. bẹ́ẹ̀ ni. atẹ́gùn Ipobe ní ń fẹ́ sí babalá. bẹ́ẹ̀ ni. kọ́dà bẹ́ẹ̀rì baba ẹbí lónìí nísìnyí bó ń fẹ́ dá ẹ̀kọ́ wọn lọ́mọ Ipobe làwọn. ọmọ Ipobe ni wọ́n kó wọn. ǹjẹ́ mo dé fún ẹ́bí náà gbẹ̀dẹ́gbò làbí dúndùn bọ́n láwùjọ èrò. káàbọ̀. Yorùbá bọ̀ wọ́n ní a kì í gbàgbà lọ́wọ́ àgbà nígbà igba àgbà tá a bá gbàgbà lọ́wọ́ ẹ̀ nígbà igba ìgbàkúgbà làgbà gbàgbà tiẹ̀ padà níta gbangba. kásá. ìlú Ipobe la wà lónìí. báàní. lọ́dọ̀ àwọn Inumidun ti orílẹ̀-èdè Benin Republic. ẹgbẹ́ yín ò ní dàrú lágbára Ọlọ́run torí àníkún báyìí ló ní pẹ̀rẹ̀gùn máa ń láṣọ tiẹ̀. ẹgbẹ́ yín ò ní dàrú. àmín. lẹ́ẹ̀kan sí i ká má gbàgbé láti ṣe ẹ̀lẹ́ńbẹ̀hùn sí àwọn èèyàn bí èèyàn tí ó ti wà ní ìkàlẹ̀ ń bí. akínyìn káàbọ̀ sáyè tá a wà yìí. gbogbo ẹgbẹ́ Inumidun lẹ́ ń wò níwájú. àdópẹ́. Alhaji Bienvenu olórí ọ̀dọ́ kábíyèsí bàbá. à ń kí kábíyèsí káàbọ̀.
akíkábíyèsí káàbọ̀ ọba eléṣí kàmí adégbọlá adékiwọ́ tẹ̀bọlẹ̀ ọba ìlú ìpòbẹ́ àti kékeré gbadé wọn. ọba tán fi ń tọrọ ọba. mo kí kábíyèsí káàbọ̀. ọba eléṣí kàmí adégbọlá adékiwọ́ tẹ̀bọlẹ̀ onípòbẹ́ ti ìlú ìpòbẹ́. kábíyèsí ọba adékiwọ́ tẹ̀bọlẹ̀ àrólé ọ̀rànyàn ẹ káàbọ̀. àti kékeré gbadé wọn ti ìlú ìpòbẹ́. bí kábíyèsí ṣe ń wọlé mò ń kí ọ̀túnba ti ìlú ìpòbẹ́ alhaji abdulfatai. àrò anáwó bí ẹni tẹwọ́ ẹkùn ọkọ ìyàwó ẹ káàbọ̀. alájà rutiat ẹ káàbọ̀. kókó nínú Inumidun squad ti nàìjíríà ẹ káàbọ̀. eléṣí kàmí àsìgbó ẹ̀lẹ́ kejì. tó pè yín lórúkọ orúkọ la fi ń pọba aládé o. ọba eléṣí ọba ìlú ìpòbẹ́ ẹ máa wọlé. ọ̀tún ẹ káàbọ̀. akíbasọ̀rọ̀ ìlú ìpòbẹ́ àwọn náà tẹ̀lé wọn alhaji abdulrahman láti Gabon láti Abidjan ẹ máa wọlé. àwọn tí Côte d'Ivoire nìyẹn ẹ káàbọ̀. ẹ máa wọlé. pírẹsì bienvenue ọmọ tó jájú. basọ̀rọ̀ ìlú ìpòbẹ́ Clement Kusade Adéyẹmí. bami. ọ̀sọ̀rọ̀ wọn. Clement ẹ káàbọ̀. àlẹ́ èèyàn kan ń béèrè lọ́wọ́ mi ń sango ń jọ wo ó ní ṣe Nàìjíríà náà bí bienvenue sí ni mo ní kí ló dé wọ́n ní wèrè bọ̀bọ̀ ìgan ju tàwọn gan lọ Nàìjíríà mo lọ́lọ́run ló dà bẹ́ẹ̀. Nàìjíríà kan wọ́n bí sí Ìjẹ̀bú ni wọ́n bí sí. ẹ̀rọ ó lọ rún wọn ń Jẹ̀bú ni o ó rún wọn lọ́mọ ń bẹ̀ ni o àdúpẹ́ àmọ́gbèrè ń bẹ̀ o. Alhaji bẹ́ẹ̀ báṣẹ́ débẹ̀ ni. ó gbọ́mọ́ ń bẹ̀ o. Alhaji bẹ́ẹ̀ báṣẹ́ débẹ̀ ni. àdúpẹ́ lọ́wọ́ lọ. àwọn ẹgbẹ́ Inumidun kábíyèsí bẹ́ẹ̀ ṣe dé ẹ má bínú pé a ní fún yín láǹfààní àti jókòó ná lẹ́yìn yín a lè bẹ̀rẹ̀ ètò ẹ̀yin là ń dúró dè látara tó bẹ́ẹ̀. ọba eléṣí là ń dúró dè. àgbójúlé nǹkan míì abẹ́ yín la wà. kábíyèsí àsìkò ẹ̀lẹ́ àti kékeré gbadé. ẹ̀yin là ń dúró dè kẹ́ wá fún wa ní ìwúre ká bẹ̀rẹ̀ ètò. bẹ́ẹ̀ ni àdúrà ìbẹ̀rẹ̀. gbogbo ẹ̀dá tó bá wà ń bí tó mọ̀ pé òun ò ju kábíyèsí lọ kó bá mi dìde dúró sórí ẹsẹ̀ bí kábíyèsí ṣe ń bọ̀. kábíyèsí ẹ máa bọ̀. kábíyèsí fẹ́ fún wa ní ìwúre. wípé eléyìí ò ní jẹ́ àṣemọ́. ọba eléṣí kàmí adégbọlá. pé wọn ò ní fẹlẹ́ yìí ṣe àbámọ̀. àmín. pé kan ò ní dínú wọn tó bá dọdún tó ń bọ̀. àmín. èyí tó ti ní láárí ò ní padà sẹ́yìn mọ́. àmín. ìlú yìí á túbọ̀ máa rójú sí i. máyẹ̀sọ́ba ìlú ìpòbẹ́. kábíyèsí o. mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je mo jìn sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà torí pé mo fẹ́ mọ kábíyèsí dáadáa. bẹ́ẹ̀ ni. kábíyèsí ẹ fẹ́ bá ń wúre fún wọn. adúlọ́ba. ẹ bá mú máìkì yẹn lọ fún kábíyèsí. adékiwọ́ tẹ̀bọlẹ̀ tìlú ìpòbẹ́. ẹ kú ọdún o ẹ kú ìyèdún náà mo kí gbogbo ẹgbẹ́ Inumidun wọn fọlẹ́ ìyẹn ń ṣe yé kàn níjà ṣe mọ́ o àṣetúnṣe lájẹ ọdún ń bọ̀ ìyẹn ṣe yé àtọ̀nàgbà dẹ́kàn ní títí ní àmà lọ òkè jù wọ́n ẹ̀ lọ ìjọba bínìyàn kì dàgbà níjọ́ kẹsàn-án náà díẹ̀díẹ̀ ni ọlọ́run fún yín ṣe gbogbo ẹgbẹ́ wọn yóò sì wá bí lẹ́nìí láyọ̀ ní kálukú wọn sì délé àwọn yé ẹ̀pẹ́ yéjì ẹgbẹ́ Inumidun ló pè wọn bí sẹ́ láyọ̀ ní kálukú wọn délé gbogbo ihun yẹ ń tọ́ sí ọmọnìyàn ní ayé àtọ̀ sí wọn lẹ́nìí ihun ayọ̀ ihun dúdùn ìyọnu ayọ̀ àǹkàn wọn láìláfíà tayọ̀ ọdún náà àyẹ̀bò tó yẹ̀bò jù báyìí lọ fún wọn aláré náà yóò sì wá bí ọjọ́ Shefiu náà ọlọ́run fún ṣe lẹ́nìí. àmín. ayẹ ẹgbẹ́ ọba múwẹ̀yìn kì í jálẹ̀ láyọ̀ àtàláfíà ni kọ́ni sí wàhálà kan. àmín. mo sì kí dèbìtẹ́ wa kó Sunday Ajíbádé ìfàlẹ́ wọn kó kó ewu ọdún gbọ́pọ̀ ẹ̀ lẹ́sẹ̀ wọn kó kú ìkàlẹ̀ mú kí gbogbo ọmọ ẹgbẹ́ wọn látòkè délẹ̀ wọ́n ṣeun gan. mo kí gbogbo Plateau Ìsàkété Ìfọ̀yín Àjáwẹ̀ Kétu gbogbo wọn mo kí wọn pé láyọ̀ ní kálukú wọn padà délé àtàwọn kó lájàṣẹ́ àti Kútọ́nù náà ìlà ọjà ọ̀dàn láyọ̀ lájẹ ẹ ṣeun ẹgbẹ́ Inumidun ẹgbẹ́ náà kàn ní bàjẹ́ a máa lọ òkè sí ni ìyẹn máa lé sí ni ìyẹn kàn ní dín o pé ṣe àṣewòye yẹn bẹ́ẹ̀ la yẹ kalẹ̀ president a máa yẹ àṣetúnṣe léyọ̀dọ̀ ìyẹn ti yẹ yín o àtọ̀ yẹ yín jù báyìí lọ gbogbo ìhun ẹ̀ bá sọ níbi ní aṣọ ti gbòò ó di tó.
bẹ́ẹ̀ tí wí ló máa rí. ní sùúrù máa ń kọrin. sáà ń jà tẹ́lẹ̀ ni. kábíyèsí ṣàdúrà fáwọn ẹgbẹ́ wọ́n ṣàdúrà fọlọ́rin wọ́n ṣàdúrà fẹ́ẹ́ sí. ẹjọ́ ẹ̀ tọ́ o. o mọ̀ pé nǹkan ńlá ló ní ìsìn yẹn o tún lọ kọrin. kábíyèsí ẹ má bínú o àdúrà mọ̀ fẹ́ gbà mọ̀ fún dáadúró. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ọpẹ́ ẹ̀ pọ̀. nobu. lé báyìí. a fẹ́ ṣe lọ́sùmọ́ a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ àkàrà òyìnbó yes. all right ẹ fún mi ní ọmọ obìnrin méjì tí ètí mọ ọkùnrin rí. ṣáwọ́ à ń bí sá. wọ́n á rí ẹ sáré bá mi arrange obìnrin méjì tí èsùn mọ́kùnrin rí. eléyìí tí o ti ṣe yéèsì rí. ọ̀yá obìnrin méjì tí ètí mọ́kùnrin rí. ọlọ́run kàbí kọjọ́ mọ́ ọlọ́dún mọ́ ọmọ ọ̀nù ẹ̀fún ránṣẹ́ fún yín. ọ̀nàrẹ́bù tá a dìbò yàn lẹ́kùn ìdìbò 22. wọn ò wo ipò wọn ò wo pé sẹ́mi náà lọ́mọ kékeré ìkúrò Nàìjíríà ló wá ń pè báyìí ọ̀nàrẹ́bù bẹ́ẹ̀ ṣe pọ́n mi lé Ọlọ́run pọ́n yín lé. àmín. ayan dán kú ni Ọlọ́run ló ń lọ ṣọ́ ayan ẹ̀ mọ̀ dán ni o. àmín àṣẹ. ẹ káàbọ̀ ọ̀nàrẹ́bù. ọ̀nàrẹ́bù kó sọ́ńdà Bukara Majibade ọ̀dọ̀ wọn ni a ti gbé. ibẹ̀ la ti máa bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ni. lẹ́yìn tí ọ̀nàrẹ́bù bá ti kí wọn tán a wá ṣe ń tá a fẹ́ ṣe gangan sàn-án. dání ìwọ́dà. adúpẹ́ ọ̀nàrẹ́bù ẹ káàbọ̀ photographer ní sùúrù ìyẹn ò yọwó èyí tí wọ́n yàn yẹn ò yọwó ẹ bá mi yàbá ẹ jẹ́ káwọn èèyàn rí nǹkan tí ọ̀nàrẹ́bù fẹ́ ṣe. ọ̀nàrẹ́bù gẹ́gẹ́ bí àkọ́kọ́ ọdún táwọn ẹgbẹ́ yìí máa ṣe ntẹ́ bá dẹ̀ ṣe ń sìn làwọn èèyàn tó kù tó wà ń kalẹ̀ náà máa tẹ̀lé. èmi jẹ́rìí ọ̀nàrẹ́bù. ọ̀nàrẹ́bù bẹ̀rẹ̀ látòrí 10 million sefa èlò lẹ́fẹ́ fi lọ́ọ̀ṣì kéèkì fún wọn sà ẹ bá ń sọ káwọn èèyàn gbọ́. ẹ jẹ́ ká ṣe lórí 100 mil. lórí 100 kan náírà. 100 kan mò ń bọ̀ ẹ má pàtẹ́wọ́ ìwọ ń pàtẹ́wọ́ ọ̀nàrẹ́bù fún wọn ní 100,000 sefa òun sọ pé òun pàtẹ́wọ́ òun mẹ́ni tó dúró ní kí ló ń ṣe é má pàtẹ́wọ́ mọ́ láyé ẹ̀ tá a fi máa kó òun bí. ọ̀nàrẹ́bù owó yẹn rù ẹ̀yin náà ẹ wo big boy ní gbogbo wọn. mo jẹ́rìí. ọ̀nàrẹ́bù èmi tẹ́mi sì fẹ́ gbowó lọ́wọ́ yín kí n tó fi kún. ọ̀nàrẹ́bù ẹ jọ ń torí Ọlọ́run ẹ jẹ́ 200,000 sefa ti wà ókè sà kí lẹ́yìn sà 200 ó yẹ tẹ̀lé wọn kẹ́ ẹ lọ gbà lẹ́ǹkan náà. ṣókí elépo. ẹ jẹ́ kí bàmí dùsmọ̀ náà kọ́ máa bá wọn bọ̀. dùsmọ̀ ẹ jọ máa bọ̀. ẹ jẹ́ kí bàmí dùsmọ̀ kọ́ máa bọ̀. ṣókí elépo dùsmọ̀ ẹ máa bọ̀. Adéyẹmí. mò ń bọ̀ bàmí ṣókí wọ́n ní kẹrin èèyàn kan wá bẹ́ẹ̀ ń sìn kó wá gba 200,000 sefa yẹn àwọn òfẹ́ káwọn èèyàn rí àwọn ó yẹ tètè lọ ẹ lọ ń sìn. 200,000 sefa. ẹ jẹ́ kí bàbá wa Kúṣádé Clément. yes. Déjé Onaba. ẹ jẹ́ kí bàbá máa bọ̀. bàbá ẹ káàbọ̀ ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ bá ṣe ń bọ̀. ọ̀ṣọ́run ti ìlú Ìpòbẹ́ àwọn náà ni wọ́n ń bọ̀ yìí. ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ bí wọ́n ṣe ń bọ̀. Clément Kúṣádé Adéyẹmí. ẹ máa wọlé. ọ̀ya bákan pápápá. náà ẹ jẹ́ kí Egelu Báṣọ̀run ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. olóyè. bàbá wa Kúṣádé Clément ẹ káàbọ̀ sà ẹ má bínú pé mo bá yín lóyè mo ń a pè pè yín yín lórúkọ. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 100 200 300 1 million. 1M ẹgbẹ́ nìkan ẹ̀ kó fún ẹ má kọ́ èlò ló wà mẹ́ 500 ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́. n kò sọ. ẹ jẹ́ kí bàbá wa Egelu máa bọ̀. Egelu. ok ẹ jẹ́ kí ẹgbẹ́ ìfẹ́sowápọ̀ láti ìlú Ìkétu. ìlú Kétu ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. ẹgbẹ́ ìfẹ́sowápọ̀ láti ìlú Ìkétu. ìfẹ́sowápọ̀ láti Kétu. lábẹ́ àṣẹ Rèmí Babashina òyìnbó onílé ọtí Étoile. pẹ̀lú Fàájì Club láti Kétu. Fàájì Club láti Kétu. Inumidun ti Ìlara àti Kétu. ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ bẹ́ẹ̀. ẹgbẹ́ Ṣígán Ṣígán 1 Ṣígán 2 number 1 Ṣígán 2 àwọn ti Kọ́lá Rìwáyà ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. àwọn ìfẹ́sowápọ̀ ni wọ́n ń bọ̀ yẹn. ìfẹ́sowápọ̀ láti Kétu. ẹ káàbọ̀. àwọn ìfẹ́sowápọ̀ ni wọ́n dé yìí. à ń kí yín káàbọ̀ lórúkọ Inumidun squad ti ìlú Ìpòbẹ́ lórílẹ̀‐èdè Benin Republic. ẹgbẹ́ ìfẹ́sowápọ̀.
ẹ káàbọ̀. ebi ò yẹnu Mr. Ọlọ́run wà. ẹja ṣe kọ́mọ́nkóbó bíi tàwọn oníṣọ̀nà. ọmọ Adéluí. ẹgbẹ́ ìfẹ́sowápọ̀. pápápá lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ìfẹ́sowápọ̀. kí lẹ fẹ́ fi ṣe àtìlẹ́yìn. ṣe ìfilọ́lẹ̀ àkàrà òyìnbó àti àtìlẹ́yìn ayẹyẹ ẹgbẹ́ àkọ́kọ́ Inumidun bọ́jẹ́gbẹ́ ìfẹ́sowápọ̀ ìmúmu ni. Ọlọ́run. wọ́n ti filẹ̀ àbí. ebi ò yẹnu. ṣọwọ́ ló wà ń bẹ ẹ kọ̀ǹfàmù ẹ o ṣọwọ́ ni èmi ti lọ patí kan rí bẹ́ẹ̀ tán ní kán mẹ́ńfílòpù wa tó jẹ́ wọ́n kọ síbẹ̀ pé ẹ̀ tí ì fún wa lóúnjẹ ẹ bá fún ọ ní àtẹ́wọ́ owó ló wà ń bẹ̀ ẹ ṣe kò ní bàjẹ́ ebi ẹ̀ tí mo kò ní tán bẹ́ẹ̀ fàájì ní bọ̀ yìí ẹgbẹ́ fàájì club láti Kétu. ìfẹ́sowápọ̀. ẹ kú ìnáwó. tẹ́ ẹ bá fẹ́ MC lówó àbínú. mo ti ẹ̀ jẹ́ ìyọ̀ Ọlọ́run wà á mẹ́ta ni ọ. báwo lẹ ṣe mọ̀ pé owó ńlá. ó de ní tòní àméjì náà. owó irú. owó irú. arí olí pupa yìí. àdúpẹ́ fàájì club. fàájì club ni wọ́n dé yìí. Jerome 1 Jerome 2 Jerome 3. fàájì club ṣáà ti filẹ̀. fàájì club ẹ̀rí ni lókè ibi. àwọn fàájì nǹkan tó ṣe mí lérò ẹ̀. wọ́n bó card. ọ̀tán. ẹgbẹ́ ṣígán 1 and 2. Inumidun. ti lára. Inumidun ti ìlara. lábẹ́ àṣẹ Robert agbowórin òun sì lé agbowórin ọ̀ṣẹ̀gun fanowó ní. Ọlọ́run ọba. Gàbí onínáírà. ọgọ́ alájà. ó ti ṣe gudugudu méje ránṣẹ́ tóun ti yàyà mẹ́fà. Inumidun. no wàhálà. Ọlọ́run ọba. ẹ̀yin ti lára. káàdì asọ̀fọ̀lì 100 mil lẹ́nìkan fẹ́ gbé kalẹ̀ ẹ̀nẹ́gbẹ́ Inumidun. ó ti ju bẹ́ẹ̀ lọ́bẹ̀ ó jẹ́ 2 million. ẹ bá ń fún 1 million. lásán. tẹ́ ẹ bá délé ẹ bá ń kí Adébẹ̀ndẹ̀ aṣẹ̀ṣí òtẹ́ẹ̀ tuntun ni. báyìí aláyé ẹ máa bọ̀. 100,000 sefa. Inumidun. Inumidun. lábẹ́ aláṣẹ àjàṣẹ́. ẹ jẹ́ kí ṣígán wà máa bọ̀. àwọn ọ̀run ń bọ̀ yìí. àwọn ṣígán wà. 500 000 francs CFA. lábẹ́ president wa àjàṣẹ́ ẹ fún wọn ní 500,000 sefa. 500 000 ṣàdọ́là. ṣán ti múlẹ̀. Inumidun ti Kétu. Inumidun ti Kétu. Inumidun ti Kétu wọ́n ti wá. Mr. Saheed. Hello. lábẹ́ aláṣẹ Saheed. egun ṣẹlẹ̀ jẹ́jẹ́ mọ́ mi. Hello. 10,000 sefa. ebi ẹ̀ tí mo kò ní tẹ́lẹ̀ lágbára ti Ọlọ́run. bàbá ẹni Gàbí onínáírà. ẹ jẹ́ kí Gàbí onínáírà máa bọ̀. ẹ jẹ́ kí àwọn ẹgbẹ́ láàrin ara wa káwọn náà máa bọ̀. ọ̀ntúnú ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ láàrin ara wa. ẹ ti lọ bẹ̀. àdúpẹ́ o bàbá mi mọ̀ pé ti bó káàdì o. babalájẹ́ ìlú Ipobe. ẹ ṣé o bó ń kí Gàbí onínáírà. káàbọ̀. àwọn ẹgbẹ́ láàrin ara wa ẹ jẹ́ kó máa bọ̀. bàmí Gàbí. sólè súwè bèbè. wọ́n fẹ́ owó náà fẹ́. babalájẹ́ ìlú Ipobe. wọ́n ní kí náà fẹ́ owó náà fẹ́. owó náà fẹ́. lẹ́yìn owó tún ni. babalájẹ́ ẹ bá fún 1 million. babalájẹ́ ẹ fún 1 million sefa. Gàbí onínáírà. babalájẹ́ ó jù bẹ́ẹ̀ lọ tèmi náà mọ̀ ó jù bẹ́ẹ̀ lọ. ẹgbẹ́ dọ̀nẹ́ẹ̀lì ń bọ̀ yìí o. ọ̀ntúnú. ẹgbẹ́ lupatage. ọ̀ntúnú. ẹ jẹ́ kí bàbá wa ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú Yovo láti àjàṣẹ́ kán máa bọ̀. bàbá wa ṣẹ̀ṣẹ̀ àti Yovo. ẹ̀yin láàrin ara wa ẹ káàbọ̀ o. ọ̀ntúnú. babalájẹ́ kò sí wa ní sẹ́ẹ̀ lọ́jọ́ kó náà wọ́n máa fún yín ní tán bẹ́ẹ̀ fún yín. ẹ̀yin ẹgbẹ́ láàrin ara wa. babalájẹ́ àwa náà wà ń bí. dọ̀nẹ́. babalájẹ́. dọ̀nẹ́ onírẹsì. dọ̀nẹ́ òyìnbó onírẹsì. dọ̀nẹ́. ẹ bá ń kí Túnjí owó ní kókó. dọ̀nẹ́. ṣán tí mo wọlé èlò ló wà mẹ́.
ìní ni mo mọ̀ pé Ṣẹ́gun mo wó kà ọwọ́ ẹ̀ yá bí nǹkan mi aláàjì ń káwọ́ bíi pé kọ́sọ́mà dúró tó fẹ́ gbà ṣéǹjì ni wàhálà wà o èlò ló wà bẹ́ẹ̀ 60,000 CFA ẹ bá fún ọ ní àtẹ́wọ́ kò rọrùn o. dọ̀nẹ́ má yìí lọ o torí ọlọ́run o. dọ̀nẹ́. àwọn náà wà ń bí o. yóbó pẹ̀lú sẹ́sẹ́ láti àjàṣẹ́. dọ̀nẹ́. tújú ìwọ́dà. dọ̀nẹ́ fáwa 50,000 CFA. ìyẹn tẹ̀ ti tó. yóbó. fún wa ní 50. yóbó pẹ̀lú sẹ́sẹ́. mo jẹ́rìí ẹ̀. ṣé ó pé 50. dọ̀nẹ́ ò ní rẹ̀ sí. pẹ̀lú ẹ jẹ́ kí ẹgbẹ́ Bísọ́lá kàn máa bọ̀ ìmísí ọlá ìbísí ọlá. ẹgbẹ́ ìbísí ọlá. ẹgbẹ́ ìbísí ọlá tá ẹ bá ti rí wọn náà ẹ rí i pé capital territory náà ti wá. báàní. wo bó ṣe ń dán. ọlọ́run. ọlọ́run máa ń kẹ́ àwọn èèyàn o. ibi mo ti rí dígí ń bá dé aṣọ kọ́lọ̀ ìdígí ọba dé aṣọ. yóbó. sẹ́sẹ́. èlò Alhaji Ṣẹ́gun èlò ni 30. ẹ bá fún ọ ní àtẹ́wọ́ 30,000 CFA yóbó èmi máa ń náwó àjàṣẹ́ o sẹ́sẹ́ èmi máa ń náwó àjàṣẹ́ o. níná lówó. níná lówó àjàṣẹ́ o ẹ káre láyé. owó àjàṣẹ́ níná ni. wíìlì wá náwó wíìlì. ń bọ̀ pọ̀ bẹ́ẹ̀. wíìlì náwó wíìlì. ó kà bukí ní àná wíìlì lọ́wọ́ ṣe ra. wíìlì dọ́dọ̀ wa bí wíìlì. kó wíìlì dé ibi kó wíìlì dé ibi. ọ̀yà kó wíìlì fó yóbó fó sẹ́sẹ́ ọ̀yà. wíìlì. kó dé lọ́dọ̀ ẹ̀ta ká ẹ̀ ní. wíìlì débi. wíìlì inú omi kì í dúró lójú kàn ṣo. wíìlì wà ó ń pọ̀fọ̀ nínú àbí okò láì jẹ́ ọ̀fọ̀ o. wíìlì ìbísí ọlá. ẹgbẹ́ ìbísí ọlá. àwọn ẹgbẹ́ ìbísí ọlá. àjàmọ́ ọlọ́jà. Kásùmù Ṣọlá àfi bó ti ṣe kọ̀ǹdọ́tọ̀ rí lẹ́kọ̀ọ́ ó yà lọ bá wíìlì kí ló ń ṣe àwọn MC wà mẹ́rin náà. ọ̀yà wíìlì. èmi mọ̀ pé wèrè ti wà ń bè náà báyìí. ìbísí ọlá. àjàmọ́. thanks so much àmọ́ lóore o. ibi ẹ̀ tí mo kò ní tán. ẹgbẹ́ orí ló ní ṣe ti ìlú ìpínlẹ̀. ẹgbẹ́ Inumidun lè ka kí gbogbo ẹgbẹ́ ìyá ti pè. àyà ta ló kàn torí àsìkò Alhaji Shefiu Adekunle Kandoso ẹgbẹ́ Akórèdé bákan náà ẹ jẹ́ kí àwọn ẹgbẹ́ Tọkọláṣẹ ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ Dèsí Elépo àti bàbá mi Anani ẹ jẹ́ káwọn náà máa bọ̀ ní láti ìlú Kétu Sake ó dùn mí pé customize iṣẹ́ ní ọrùn ẹ̀ èní ní bá gbà bọ̀ ìṣòro ní kí n lọ kí iṣẹ́ ní Sake sọ́rùn wá. ẹgbẹ́ Inumidun ti ìlú ìpínlẹ̀. wọ́n láti jí gbé síbì kan ni ẹ jẹ́ kí àwọn ẹgbẹ́ Inumidun ti ìlú ìpínlẹ̀ kan fún ẹgbẹ́ Inumidun ti ìlú Ipobe ní 500,000 CFA fún àtìlẹ́yìn ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́. ẹ máa nójú àánú o. ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́ ẹ bá fún ọ ní 500,000 pàwọn CFA. ṣàpọ̀ 1 million lè ń fẹ́ sọ. àwa náà wo bí ta ṣe rí ni. hello. ok. ó ń kà lọ owó ọ̀pọ̀. ẹgbẹ́ orí ló ní ṣe. pápápá ká ṣe pápápá. etí. ẹgbẹ́ Inumidun 50,000. ẹ bá ń fún ọ látẹ̀wọ́ o. ẹ bá ń pàtẹ́wọ́ fún un. kò rọrùn o. ó ń ṣe pa ti ìfẹsowápọ̀ àti fàájì club. ẹ gbìyànjú o. ó yá dé only 50,000. tẹ́ ẹ bá fẹ́ MC lówó náà kì í ṣe tó léèwọ̀ o. Inumidun kò tiẹ̀ jẹ́rìí o. ayé ò ní bínú sí o. Inumidun ni. ẹnìkan ní sọ pé ẹ ṣe mistake. pẹ̀kí kó pẹ́kí ni àti kóra ẹni lónìí. kò sọ́mọ náà tá a lẹ̀ ṣe mistake. Inumidun ọ̀ya. ẹ̀mẹ́yẹ̀ wò. all right. olómi erúkẹ̀ lè gẹ́ mú wá. Tọkọláṣẹ. Ọlọ́run. àwọn obìnrin tí ò ní tẹríba fọ́kọ wọ́n máa ń rìn wùyàwùyà. báàni. wo bó ṣe ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó gbé àpẹẹrẹ pé wọ́n ní respect wọn jáde. kò bùgá rárá. wo bí màmá yẹn ṣe rárá nu ẹnu. Ọlọ́run ni. Ọlọ́run Olódùmarè. kíní mẹ́kọ̀ọ́ bọ̀ kò lè nu kó bẹ̀ láéláé. ó pọ̀. àwọn obìnrin ló lówó jù ń sìn nílẹ̀ Áfíríkà o. màmá lórúkọ gbogbo ẹgbẹ́ Tọkọláṣẹ ẹ bá fún wọn 1 million. ọ̀tán
pẹ̀lú sari. nínú tọ́lọ̀ ń lè ṣe ó kéré náà. pẹ̀lú sari ló bí yàn. ikùn fẹ́ sọ gẹ́lẹ́ náà. ẹ bá fún wọn 1 million. 1 million de francs CFA. ẹgbẹ́ akóredé kọ́ máa bọ̀ ọjọ́ torí ti ọlọ́run. ẹ jẹ́ kí gbogbo àwọn akóredé kọ́ máa bọ̀. ẹ bá ní kórè wọ ojú agbo. akóredé kọ́ máa bọ̀. lórúkọ aleluya ẹ jọ à ń retí yín. tọkọláṣẹ. ẹ bá ń kí alájà Yafa ìsọ. tọkọláṣẹ. alájà Yafa ìsọ tíátíá. 50,000 CFA. ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́. ẹ ṣeun. wọ́n ń fún àwọn MC náà ní 30,000 CFA. mo jẹ́rìí ẹni mo ní. lọ́gbà wálé nǹkan náà. ẹ jẹ́ ń lọ bá wọn. káàsì máa mú wọn. màmá káàsì tí ń bọ̀ wá bá yín 30,000 CFA fáwọn MC. 30,000 francs CFA. ẹgbẹ́ akóredé. òun ti dìde òun ti ń bọ̀ à. bàbá kúkúrú tó ń pẹ́ ní gúngùn ránṣẹ́ ọlọ́run ni. baálé ọkọ ìlú. ọlọ́run ni. ẹ máa wọlé. ẹ káàbọ̀ àwọn ẹgbẹ́ yẹn máa wọ́wọ́ tán máa gbé lẹ́sìn. ọlọ́run. ìyanu ni o. ìyanu ni o. adúpẹ́ káàbọ̀. ọ̀rẹ́ mi kan ni a ní tóun ò bá yó délé òun ò lè báyàwó tòun sọ̀rọ̀. mo ní kí ló dé ó ló burú jò òun lọ mo lọ́dún wo ló fẹ́ fẹ́ mọ̀ gógóró dà oníjọ́ tẹ̀mí bá pin. ẹ káàbọ̀ ẹ̀yin ẹgbẹ́ ẹ ṣé o. ẹgbẹ́ orí ló ní ṣe. baálé ò lè ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń ran èèyàn sí a. ṣé baálé. ayélabola. wọ́n ti fún wa ní 30,000 CFA. mo kí ìmọ̀ ayélabola. àwọn olóore o. ẹgbẹ́ emergence ẹ máa wọlé ẹ máa bọ̀. president gbogbo iléepo ìlú Ipobe Alhaji Rabiu. president gbogbo iléepo tìlú Ipobe. Rabiu Arigbabuwo. àwọn ẹgbẹ́ akóredé yìí. akóredé. àyàrá fíù ló wà níwájú yẹn bàbá olówó inú wa ni. adúpẹ́. mo sì rí àwọn lẹ́ẹ̀kan lẹ́yìn wọn. tálàyé bá wá Nàìjíríà ó máa ń tọ́jú mi nọ́mà ẹ̀rín náà lájọ. ẹ bá ń kìtù náà. Salom àbí òun náà wà mẹ́. abọ́dún rèé. ẹ̀yin ọlọ́pàá. ọkọ̀ sẹ́. ọlọ́pàá ẹ wá kó àwa mẹ́tẹ̀ẹ̀ta a ti ń pariwo jù. ẹ ṣì ń bọ̀ wá kó wa bí. Alhaji Rabiu ẹgbẹ́ akọ́rẹ́dé lórí second mill merci beaucoup ẹ ṣeun. 50,000 50,000. ẹ ṣe àmọ́ lóore o. máa wọlé òun náà jẹ́ kanú ọmọ ẹgbẹ́ emergence. ìgbà tówó ti dọ́wọ́ ẹ̀ ń sìn kò rántí wa mọ́. a sì jọ bẹ̀rẹ̀ ní o. àdúrà wa ló gbà lórí ẹ o. bẹ́ẹ̀ ni. a jọ bẹ̀rẹ̀ lọ́jọ́ àná náà ni o. a jọ bẹ̀rẹ̀ ni. ẹgbẹ́ ìwàlẹ́wà yìí náà máa bọ̀. ẹgbẹ́ ìwàlẹ́wà. àwọn èèyàn kan wà lórí ìjókòó mẹ́ wọ́n ń kùn wọ́n ní pẹ̀lú àdúró owó tó fi pe Shefiu Alao wọn tí ìjẹ́ kó bẹ̀rẹ̀ eré ń sìn ṣé kò yẹ kán pawó àbí. ẹgbẹ́ ìwàlẹ́wà ẹ dákun ẹ máa wọlé bọ̀ díẹ̀. ẹgbẹ́ ìwàlẹ́wà. ẹgbẹ́ emergence lórúkọ Kọ́lá Agẹmọ. èló náà kólẹ̀. Alhaji Rabiu ẹ máa wọlé. mo like accountant yìí Ṣẹ́gun onírẹ̀ ó ń ka anything kaibu. lórí second mill ẹ bá mi fún wọn látẹ̀wọ́ ẹ ṣeun. Alhaji Síbọ̀ ti dé. Alhaji Latif Lawode pẹ̀lú president ẹgbẹ́ iléepo. àjọ ń jẹ bọ́rí ni o. àjọ ń jẹ náà ni. president iléepo Alhaji Rabiu Alhaji Síbọ̀. Alhaji Síbọ̀ ìlú 25,000. ẹ ṣeun gan. ẹgbẹ́ obìnrin ìwàlẹ́wà. Sangolade Brisa sẹ́sítẹ̀ radio Ajáwọ̀rẹ̀ máa wọlé. Igwe. ìwàlẹ́wà ẹ bá fún wọn. a lè dá kábíyèsí dúró. wọ́n ti mú second mill wá. ìwàlẹ́wà lórí second mill. ẹ ṣeun ẹgbẹ́ yín ò ní dàrú. ikú ló mẹ́ja kákò. à ń kí Igwe. Igwe ti dé. ẹ̀ka èló ni. ẹgbẹ́ Force Solidarité lórí 20,000. mo kí kábíyèsí ti ìlú Egelu káàbọ̀. ọba pápá yìí ló dé yìí. ẹ káàbọ̀. ọba Abdulwahab pápá yìí. àwọn àti ọba Iléṣíkà mi Adégbọlá. ibi tá a dé yìí a fẹ́ gé àkàrà òyìnbó. a fẹ́ gé. bí kábíyèsí ṣe dé ẹ jẹ́ kí ọ̀nàrẹ́bù Kúsọ́ndà Ajíbádé. káwọn náà máa bọ̀. ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tìlú ń fẹ́ ẹ máa bọ̀. kọ́ máa bọ̀. ẹ jọ. ẹni àdìbò yẹn lẹ́kùn ìdìbò kejìlélógún. president Inumidun bẹ́ẹ̀ ó yẹ máa bọ̀ a fẹ́ gé àkàrà òyìnbó a fẹ́ gé kéèkì. Alhaji bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ó yẹ máa bọ̀. pápá ká lè bẹ̀rẹ̀ fàájì. ọ̀ya torí time. torí àsìkò.
ohun tá a fi gákàrà yìí ọ̀yá nìṣó ń bẹ̀. all right ẹ fẹ́ gé àkàrà yìí báyìí ní ìsìn kò sí méjì tá a fẹ́ ṣe oríṣiríṣi ẹ̀yà la kó jọ ṣùgbọ́n tá a bá ní ká lò ó léèbó ó ṣeé ṣe káwọn kan máa láǹfààní àti gbọ́ wa. bẹ́ẹ̀ni. all right kí ẹgbẹ́ yìí lè máa tẹ̀síwájú pẹ̀lú àlàáfíà ẹja gé pẹ̀lú àlàáfíà bẹ́ẹ̀mi bá ṣe ń spẹ́ẹ̀lì ẹ̀ ní ti yorùbá ẹ máa spẹ́ẹ̀lì ẹ̀ ní ti français àwọn kan spẹ́ẹ̀lì ẹ̀ ní ti english ọ̀ya A L L A A F F I E A àlàáfíà àlàáfíà PEACE peace. àlàáfíà la fi gé àkàrà. àlàáfíà la fi gé. àkàrà inú mi dùn. àlàáfíà ò ní tánú ẹgbẹ́ yín o. àmín àmín àmín. lágbára Ọlọ́run. àmín. ẹ jẹ́ kí ss money kó sáré wọlé pápápá. lẹ́yìn eléyìí ká máa tẹ̀síwájú. ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ mi lé ni o ojúmọ́ re ni ọ̀nà sí ọ̀nà là ojúmọ́ re mi èmi lè ss money ganigani èmi ni mọ́lẹ̀ ganigani òṣè gbẹ̀mí sókè ẹgbẹ́ inú mi dùn #1 yébà ss money mr lenani ẹgbẹ́ inú mi dùn sáwọn lónìí gbòòrò ẹgbẹ́ inú mi dùn wọn kì í fiṣẹ́ ṣeré ẹgbẹ́ inú mi dùn sáwọn lónìí gbòòrò ẹgbẹ́ inú mi dùn wọn kì í fiṣẹ́ ṣeré bí n bá sọ bẹ́ẹ̀ wàá bá bẹ́ẹ̀ gbọ́mi ṣonétì àwọn eléyìí èèyàn ni wọ́n jẹnẹrétọ̀ fẹ́ ní torí náà àfúnni ló ń jẹ máa wó bẹ́ẹ̀ ẹgbẹ́ inú mi dùn sáwọn lónìí gbòòrò ẹgbẹ́ inú mi dùn wọn kì í fiṣẹ́ ṣeré tí bá lọ pẹ́ ọlọ́run ọba kí ni ká ṣe àfi ká dúpẹ́ ayọ̀wọlé mi inú mi dùn ẹgbẹ́ inú mi dùn mo ṣe tó alẹ́ àwọn tí ó mọ̀ wọ́n yẹn jáde wá ẹgbẹ́ inú mi dùn wọ́n dára gan gbajúmọ̀ dẹ̀ ni wọ́n lárugọ mo máa lówó o sì máa ní inú mi á dùn ayọ̀ fún ẹgbẹ́ inú mi dùn òkèlè wa o ìdààmú oníkànnì o àṣetì oníkànnì o ìdààmú oníkànnì o àṣetì oníkànnì o ìkẹ́mọ̀ ní ẹgbẹ́ inú mi dùn sáwọn lónìí gbòòrò ẹgbẹ́ inú mi dùn wọn kì í fiṣẹ́ ṣeré. Àlàó ọmọ inú ni. King Sado 1 2 3 inú wa máa dùn. Aládìyẹ sírù sí. ọmọ ẹgbẹ́ inú mi dùn inú wa máa dùn lọ́la sátìrà máa nù ọmọ ẹgbẹ́ inú mi dùn inú wa máa dùn ẹ̀yin lẹ jẹ́ kí kò bẹ̀ dùn inú mi dùn. wọ́n ti gé tí mi lọ. inú mi dùn. sẹ́ta wọn lówó ló bá dùn inú mi dùn. ẹgbẹ́ ńlá sálẹ̀ bẹ̀ wá inú mi dùn. máa lọ bẹ́ sí wọn. tọ́ba náà wọn kò máa sá fún wọn. bóyá tètè fèrè. àwọn gba ìdẹ́kẹ̀tù ìsàkété wọn pé méjì o. ẹ má forí ọ̀ká ọmú tọ́ba náwó ẹ má yọjú. ẹgbẹ́ inú mi dùn kẹ bá rí wọn nù í má dùn. ẹbí yẹn ló máa ṣọdún àwa ò ní bá wọn rogún ẹ̀gún. ẹgbẹ́ inú mi dùn kẹ bá rí wọn nù í má dùn. ẹbí yẹn ló máa ṣọdún àwa ò ní bá wọn rogún ẹ̀gún. ẹgbẹ́ gidi lẹgbẹ́ wa o kọ́ máa lọ wa o kọ́ máa lọ ṣàfarawé bí máa pa fámìlì wọn o. ta ló lè gbé oṣù àwa ò bá wọn ṣe gbé oṣù. ta ló lè gbé ìyá o àwa náwó bí ẹlẹ́dà o. ọmọ ẹgbẹ́ inú mi dùn inú wa máa dùn lọ́la sátìrà máa nù ọmọ ẹgbẹ́ inú mi dùn inú wa máa dùn ẹ̀yin lè jẹ́ kí kò bẹ̀ dùn inú mi dùn wọ́n ti gé tí mi lọ inú mi dùn sẹ́ta wọn lówó mo bá dùn inú mi dùn. Bienvenue. ẹgbẹ́ ńlá sálẹ̀ bẹ̀ wá inú mi dùn. Bẹ́ẹ̀. ẹwà ẹgbẹ́ wa o ẹwà ẹgbẹ́ wa o mo ní ẹwà ẹgbẹ́ wa o ẹwà ẹgbẹ́ wa o ẹgbẹ́ tó ṣe ní láǹfààní màre ẹgbẹ́ tó ṣe ní láǹfààní màre ẹgbẹ́ mi alájìgbé president ó darí ẹgbẹ́ pẹ̀lú confidence àti Abdallah ṣẹ́gun onírẹsì ni ó.
ìbejì ìbàjẹ́ òṣègùn. Ṣọmọ alájí mi yẹ sírù olówó ẹja kò pé méjò. Ọ̀túnba Fàtáyàrò àrò efis bàbá mi o. Àjí àná mi ṣeré kí àjí àmúdá ìjù fún mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe náwó ni mo rí ọlọ́run a máa bọ̀ fún mi. Ọmọ ẹgbẹ́ inú mi dùn, inú wa máa dùn. Lọ́la sátìrà máa lò, lọ́la sátìrà máa lò. Roro! Inú mi délélélé. Roro! Ẹ̀yin lè jẹ́ kí kò bẹ̀ tẹ́ nílẹ̀ jẹ́ kí kò bẹ̀ dùn dé lómi dùn. Wọ́n ti gé tí mi lọ. Bàbá aláyé ló ń bọ̀ yẹn o, Roro! Ṣẹ́ta wọn lówó ló bá dùn inú mi dùn. Mo jẹ́ rí ẹ. Roro! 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 Inú mi dùn. Brother Pasi, ọmọ Bísọ̀lù inú mi dùn. Ẹ̀gbọ́n Báyọ̀ Pàkí abẹ́ náírà o. Inú mi dùn. Thank you. Àjẹjù bàbá mi kí bọ́dá sùn ọ̀la mi o. Inú mi dùn. Ìsìtìjàbá bàbá mi ra ẹ̀ṣẹ̀ gan. Inú mi dùn. Àjìsẹ̀mí fọ́gá ẹ̀ kí má tún ilé epo. Inú mi dùn. Àjìyàyú. Kánú dé! Kánú ló dé yìí. Sàkílẹ̀ sí lọ sí bá mi. Kánú dé! Inú mi dùn. Brother Jacob. Kánú dé! Inú mi dùn. Àjì Rafiu mami kí Felix inú mi dùn. Brother Sọ́ọ̀dì. Kánú dé! Ṣẹ́gun Náírà inú mi dùn. Kánú dé! Ẹ̀gbọ́n Bẹ̀nà ẹ bá mi kí Ṣáàkó inú mi dùn. Alájì Akíìmù sọ́tẹ̀ kọ́ inú mi dùn. Ẹ máa jí lórí ìgbésà màrúlé inú mi dùn. Kí sọ̀tò ló ṣe lẹ́yìn inú mi dùn. Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you, thank you, thank you. Akínsọ̀rí Ìkàlàwó, thank you, God bless you. Àti a wà ní live lórí Facebook ní orí Noble TV. A tún wà ní live lórí ní orí YouTube. Ní orí YouTube ẹ kàn tí ẹ tẹ Baba-Oko lórí YouTube bó ti jẹ́ nìyẹn. Pápápá. All right, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ni. Ibi awíladé ọ̀rọ̀ bù ṣe torí àsìkò. Mama fi tọ̀wọ̀ kí Bami Alhaji Shefiu Alao Adekunle Kandoso. Agbára orin alágbẹ̀dẹ èdè. Akọrin bí ẹni láyìn apèdè bí ẹni jẹ̀kọ Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀ fún tó bá jẹ́ èèyàn. Wọ́n á ti gbà nǹkan wọn padà tipẹ́. AKA Baba-Oko. Anki Alhaji káàbọ̀ sílùú Ìpòbẹ́ láti da ìlú bolẹ̀ Ọlọ́run kì í ṣe èèyàn. Báàní. Mò ń sún mi ètí sáyẹ̀nsì mo sì ń padà bọ̀ ná lọ́lá Ọlọ́run ọba Olódùmarè. Láti Kétu. Kásùmù Ìṣọ̀lá lórúkọ tèmi àtúnjọ wà ń bí ni Fabrice náà wà ń bí Ṣẹ́gun Olúwọlé ẹ jẹ́ ká sún síbi kan ká wá lọ mú gbó sorry ká lọ fa nǹkan. Bóyá ló mọ̀ páwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìgbọ́rọ̀ gbó sétí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alao bọ́lọ́hún bá ti dé kò sẹ́dá tó lè yí padà. Alao bọ́lọ́hún bá ti dé kò sẹ́dá tó lè dá padà. Bàbá ó ti dé sí mi. Ọlọ́run ó ṣe tó jẹ́ ká fojú rọ́dún. (2024) ó ti ṣojú gbogbo wa. 2024 ó ti ṣojú gbogbo wa.
Èmi ní 2024. Second Janvier. Ẹgbẹ́ inú mi dùn làwa bá dúpẹ́ wọ̀gbọ́. Ẹgbẹ́ inú mi dùn làwa bá dúpẹ́. Ẹgbẹ́ inú mi dùn, ẹgbẹ́ gidi ni. Ẹgbẹ́ inú mi dùn, ẹgbẹ́ gidi ni. Ẹ má ṣiyèméjì, ipò bẹ́ẹ̀ ni wọ́n wà o. Ẹ má ṣiyèméjì, ẹ má ṣiyèméjì, ipò bẹ́ẹ̀ ni wọ́n máa wà. Ẹni fowó raṣọ inú mi dùn, ó di dandan ojoojúmọ́ ayé nínú yíyá máa dùn. Ẹgbẹ́ tí mo rí tó gbójúlé, inú mi dùn Ipobe. Ẹgbẹ́ tí mo rí tó gbójúlé, inú mi dùn Ipobe. Ọmọ kékeré ni wọ́n, Ọlọ́run jẹ́ ó dàgbà sí i. Àní ọmọ kékeré ni wọ́n, Ọlọ́run jẹ́ ó dàgbà sí i. Wọ́n lówó lọ́wọ́, wọ́n ń bá gbà lò, wọ́n ń bọ́ ọmọ kékeré ṣe. Wọ́n lówó lọ́wọ́, wọ́n ń bá gbà lò, wọ́n ń bọ́ ọmọ kékeré ṣe. Ẹgbẹ́ inú mi dùn, dansaki wọn. Inú mi dùn, dansaki wọn. Gbogbo wọn náà rí mọ́ni lò, gbogbo wọn náà rí tajé ṣe. Gbogbo wọn náà rí mọ́ni lò, gbogbo wọn náà rí tajé ṣe. Èrò tó rò pé bẹ́ẹ̀ o. Èrò tó rò pé bẹ́ẹ̀ o. Ẹ bèrè ẹgbẹ́ inú mi dùn, inú mi dùn o. Pípé mo jẹ́ léré tó kọrin lẹ́nìí, inú mi dùn. Pé mo jẹ́ léré tó wá kọrin, inú mi dùn. Títí ayé nínú mi ó máa dùn. Mo ti wá kọrin fẹ́gbẹ́nu mi dùn. Láéláé ni ó máa wà bí ẹwà. Mo ti wá kọrin fẹ́gbẹ́nu mi dùn. Mo ti wá ṣeré fẹ́gbẹ́nu mi dùn. Mo ti wá kọrin fẹ́gbẹ́nu mi dùn.
ó yá jẹ́jẹ́ sí kárẹ̀lẹ̀ Ipobe làwa wà kọ́ńdọ̀sọ̀ wárẹ̀lẹ̀ Ipobe làwa wà. ẹgbẹ́ Inumidun làwa ṣeré fún Ipobe làwa wà. jẹ́jẹ́ sí kárẹ̀lẹ̀ Ipobe làwa wà. ìbá kábíyèsí ọba wa. ọlọ́gbọ́n tó bá wọ̀lú ó ń láti dọ́dọ̀ ọba o. bọ́lọ́gbọ́n kan bá wọ̀lú ó ní láti dọ́dọ̀ ọba o. àìròyà Majesty ọba Elésì. àìròyà Majesty ọba Elésì. àti kékeré gbàdé ayé ń fẹ́ tiwa. àròlé ọ̀rọ̀ mi hàn tí kò bẹ́ẹ̀. ó tún já ṣojú ọmọ Yorùbá ní gbogbo Kòtónú. onísọ̀lọ̀ gbogbo Ipobe. mo súnmọ́ bá níwọ̀n ègbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. mo súnmọ́ bá níwọ̀n ègbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. àrọ́bàfin lọ́ba ń dá sẹ́ríà fún kábíyèsí o. àti kékeré gbadé a wà pẹ́ lórí ọba. àti kékeré gbọ́láwò pẹ́ lórí ọba. ẹbí kékeré jọba ẹ máa fàgbà lò pẹ́ lórí ọba. ìwọ lọba tó dé tọ̀tẹ̀ wọlé wá pẹ́ lórí ọba. adégbọ́tẹ̀ wọlé ọba o wá pẹ́ lórí ọba. adégbọ́lẹ́jọ ọba ìlú tòrò mìnìgìdì. adégbọ́lájọba ìlú tòrò mìnìgìdì. ìlú tòrò mìnìgìdì gbogbo èèyàn ló ń lówó. ìlú tòrò mìnìgìdì gbogbo èèyàn ló ń kọ́lé. adégbọ́lájọba ìlú tòrò mìnìgìdì. adégbọ́lájọba ìlú tòrò mìnìmí. adégbọ́lájọba ìlú tòrò mìnìmí. adégbọ́lájọba ìlú tòrò mìnìmí. adégbọ́lájọba ìlú tòrò mìnìmí. ìlú tòrò mìnìgìdì gbogbo èèyàn ló ìlú tòrò mìnìgìdì gbogbo èèyàn ló ń kọ́lé. adégbọ́lájọba ìlú tòrò mìnìmí. ẹ̀yìn àrò ló máa kú sí. ẹ̀yìn àrò ló máa kú sí. ẹni tínú ẹ̀ ọdún ó pàdé Adégbọ́lájọba. ẹ̀yìn àrò ló máa kú sí. tọ́tọ̀ ọba o ọba tó tó. ọba tó tó. Adégbọ́lá máa pẹ́ lórí oyè o.
eléṣì máa pẹ́ lórí oyè o. tuntun ọba o ọba tó tó. àròlé ọ̀ràn mi yàn mí o. àròlé ọ̀ràn mi yàn mí o. oníṣẹ́lẹ̀ gbogbo òpó pẹ́. ayẹlẹ́yà bàjẹ́ sí ọba eléṣí. ọba tó tó. Kàmí Adégbọ́lá. ọba tó tó. Mo ṣì fìlà. ọba o ọba tó tó. Ìdọ̀bálẹ̀ mi rèé ọba o. ọba o ọba tó tó. Àwa ti bá bàbá délé, àwa ti bá bàbá délé. Àwa ti bá bàbá délé, àwa ti bá bàbá délé. Ẹni bá rí bàbá fi adé ni yóò fìyà jẹ wọ́n. Àwa ti bá bàbá dé. àwa ti bá bàbá délé. Àwa ti bá bàbá délé. àwa ti bá bàbá délé. Ẹni bá rí bàbá fi orí adé ni yóò fìyà jẹ wọ́n. Orí adé ni yóò fìyà jẹ wọ́n o. orí adé ni yóò fìyà jẹ wọ́n. Bẹ́ẹ̀ fi ọmọba ni olórí ọ̀dọ̀ ó ní kí n má wọrí bàbá ẹ̀ wá ṣeré. Ó wà nù lémi àjọjẹ àjọmú. Ó ti dọ̀rẹ́ mi náà nìyẹn àbúrò mi ni ọmọ mi ni ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni bẹ́ẹ̀ fi. Olórí ẹgbẹ́ inú mi dùn gbogbogbò bẹ̀ni ti lé toko. Bẹ́ẹ̀fì kò bàjẹ́ lórí Olúgbọ́n kò ní bàjẹ́ lórí alẹ́ sá o. Bẹ́ẹ̀fì ipò bẹ́ẹ̀ lọ́mọ máa wà tó gbé ń pawó wálé ọmọ búra mọ̀ dédé inú mi dùn àgbà o. Orí owó. lórí ẹ̀. Bẹ́ẹ̀fì orí owó. lórí ẹ̀. Ojúlówó rọ̀ yìí o. ẹlẹ́dà sọ̀rọ̀ ìgbà kò rí ẹ̀ lànà rere fún orí owó lórí ẹ̀. Mo yí ká ọ̀tún o. Bẹ́ẹ̀fì náà wo ọba. Ó náà wá rọlé ọ̀rọ̀ mi yàn o. Adékìwọ́ ọ̀tẹ̀bọlẹ̀ ọba wa àti kábíyèsí ọba wàhábì Ògúnjì pépé ọba Ògúnbà. Ẹ wo pápá wọn ń jó lọ́wọ́. Bẹ̀fí sọmọ pé Kútọ́nù làwa yìí a ò sì ní Nàìjíríà Bẹ̀fí. Eléré tó bá wá Kútọ́nù lásìkò yìí bí ẹni wá sí Amẹ́ríkà ni bí ẹni wá sílùú London ni láti Nàìjà o. Tó bá jẹ́ 10,000 dìbì ló ná bó ṣe ná Nàìjíríà yáláwo owó ti pé kí n palẹ̀mọ́ kí n máa lọ ní owó bẹ̀nẹ̀ ti gbé rí. Bẹ́ẹ̀fì owó sẹ́fà yẹn ń kọ́. Kábíyèsí ọba ọmọọba ló náwó ọba ṣàmárì ṣàmáyán. Adébọ́lá ṣàmárì ṣàmáyán. Ṣàmámi sàmáyán. ṣàmámi sàmáyán. mami sàmáyán. tani o ṣàmámi sàmáyán.
ní bá ti rọ̀bà tí mo ti rí ọ̀túnba. Ìrètí dé bí má ti rọ̀bà tí mo ti rí ọ̀túnba. Ìrètí dé. àrò egun ṣẹ̀nù jẹ́jẹ́ mutí. Ọba ń bọ̀ o, ọ̀túnba ń bọ̀ o. Àjọ wà nísẹ́yìn níbi táwọn ọba ńláńlá tó ṣe coronation nísẹ́yìn ọba pọ́n ilé. Kádé pẹ́ lórí ìbàdàn pẹ́ lẹ́sẹ̀ ọba. Ọjọ́ tó ṣe coronation níbí gbogbo ìlú ló péjọ. Ẹ̀wà wèrò rẹpẹtẹ lórí Adégbọlá ni mo ṣe ní Adégbọlá jọba. Ìlú tòrò mímímí Adégbọlá jọba. Ìlú tòrò mímímí. Adégbọlá jọba orí ìlú tòrò mímímí Adégbọlá jọba. Ìlú tòrò mímímí. Ìlú tòrò mímímí gbogbo èèyàn ló ń lówó. Ìlú tòrò mímímí gbogbo èèyàn ló ń lówó. Ìlú tòrò mímímí gbogbo èèyàn ló ń lówó. Adégbọlá jọba. Ìlú tòrò mímímí. Kò máa ní bàjẹ́ o. Ipò bẹ́ẹ̀ mi kò máa ní bàjẹ́ o. Ipò bẹ́ẹ̀ tán mi wà kò máa ní bàjẹ́. Kò máa ní dàrú o. Ipò bẹ́ẹ̀ tán mi wà kò máa ní bàjẹ́ o. Ipò bẹ́ẹ̀ tán mi wà kò máa ní bàjẹ́ o. Ẹ kú oríire. Ẹ kú oríire. Ipò bẹ́ẹ̀ kú oríire. Ẹ kú oríire. Ẹni tọ́lọ́hún fẹ́lẹ́ bá dé ọ̀hún kò. Ẹ kú oríire. Ọba ni látọ̀run wá, ọba ni látọ̀run wáyé. Ọba ni látọ̀run wáyé. Ọba ní látọ̀run wáyé. Ó délé ayé tán lẹ̀ wá dé ládé. Ọba ní látọ̀run wáyé. Ọmọ tí kìnìún bá bí ṣe ẹ mọ̀ o. Ọba ní látọ̀run wáyé. Ìwà bí ọba kì í jìnnà sí. Ọba ní látọ̀run wáyé. Láti kékeré ló ti ń hùwà ọba. Ọba ní látọ̀run wáyé. A sọ̀rọ̀ jẹ́ńtù láàrin ọ̀rẹ́. Ọba ní látọ̀run wáyé. Abáyọ̀ parí ìjà láti kékeré. Ọba ní látọ̀run wáyé. Ọ̀rọ̀ tútù ní ìjẹnu Adégbọlá bọ̀. Ọba ní látọ̀run wáyé. Pàlàyé ọ̀rọ̀ tútù ní ìjẹnu Adégbọlá bọ̀. Ọba ní látọ̀run wáyé. Wà pẹ́ lórí ọlá, wà pẹ́ lórí ọlá. Ẹ ti di gúnugún, ẹ ò ní kú ní rèwerèwe. Ẹni fẹ́ jọba lẹ́yìn yẹn kó ṣe sùúrù gidi gan. Adégbọlá wọba, Adégbọlá ń jayé, ó mú àrò dání. Ọ̀túnba àtọba, àwọn náà nílùú. Ọ̀túnba àtọba, àwọn ní wọn nílùú. Adégbọlá o, ìkókò. Adégbọlá o, ìkókò o, ẹ wò kókò ọba tí òróró. Adégbọlá o, wọ́n ní ìkókò ní. Adégbọlá o, Ìkókò. ẹ wò kókò ọba tí òróró. Béèyàn kan bá pé kó o kú o nílẹ̀ yìí o, yé olúwa ẹ o. Àkóràn ló máa pa. Ó jọmọdé ló bá rò kúrò yìí o, wẹ́rẹ́wẹ́rẹ́ kó máa bó oṣù yìí lọ. Rẹ̀rẹ̀rẹ̀ lówó ẹ̀kọ́ kò ń ya àwọn òpinlẹ̀
kábíyèsí àgbàlagbà kan ló bá rò kúrò ẹ o. wẹ́rẹ́wẹ́rẹ́ kó máa bó sí i lọ pẹ̀rẹ̀rẹ̀ lẹ́wọ́ kọ́kọ́ ń ya àròkìlẹ̀ làwọn òkè ti pa ó. olóògùn kan ló bá torí ẹ lọ sàdó. wẹ́rẹ́wẹ́rẹ́ kó máa bó sí i lọ pẹ̀rẹ̀rẹ̀ lẹ́wọ́ kọ́kọ́ ń ya àròkìlẹ̀ làwọn òkè ti pa ó. wòlíì kan ló ń torí ẹ ká sáàmù o. wẹ́rẹ́wẹ́rẹ́ kó máa bó sí i lọ pẹ̀rẹ̀rẹ̀ lẹ́wọ́ kọ́kọ́ ń ya àròkìlẹ̀ làwọn òkè ti pa ó. oṣù àjẹ́ kan ló mẹ́jọ ẹ̀sùn káyé o. pẹ̀rẹ̀rẹ̀ àyíká odò àlọ́ká ọlọ́ orí kò bẹ̀ ọ́ àlọ́ká ọlọ́ orí kò tẹ̀lé bá ti tẹ̀ yíyẹn orí kò tẹ̀lé kí bá ti ogún ọdún lẹ́ni o tí wọ́wọ́ ni Adékọ́lá ọgbọ̀n ọdún lẹ́ni o Adékọ́lá ọgọ́rùn-ún ọdún lẹ́ni o Adékọ́lá kábíyèsí o ọba òmùbá ọba wàhábì ọmọ Ògúnjì ọba wàhábì ọmọ Ògúnjì Ògúnbá ọba bàbá tìrì ẹ wo bàbá tìrì ọba Ògúnbá ọkọ bàbá ìtìrì Ògúnbá ọba bàbá kẹta Ògúnbá wà pẹ́ lórí ọlá padàbà sínú oyè ọba alápìnrin ìpẹ̀kun oyè ògògó ọmọ kúlódò wọn ò gbórí ọmọ tó kú jẹ́ wọn máa tà ìṣọ́rọ̀ ọmọ òkúta ọrùn ọjà níjọ́ títà òtà òun láráyé dájọ́ fún tí wọ́n ń pè légúngún máriwo. Kúlódò máriwo. Máriwo tún yáyáyáyá. Máriwo bìbí yáyáyá káwó. Ọ̀jẹ̀ ò lè tán nílé ẹ̀ láéláé o. Eégún ò lè tán nílé ẹ̀ láéláé. Kéèyàn bí ogún oore mọ́kànlẹ̀ kan ṣoṣo. Ọ̀jẹ̀ ò lè tán nílé ẹ̀ láéláé. Egungun ò lè tán nílé ẹ̀ láéláé. Kéèyàn bí ogún oore mọ́kànlẹ̀ kan. Yéwó mi yéwó mi. Yéwó mi yéwó mi o. Rasaki yéwó mi. Yéwó mi yéwó mi o. Àrò yéwó mi. Yéwó mi yéwó mi. Àrò tó bá wó mi máa wò ẹ́. Tó bá wó mi máa wò ẹ́ sàn. Tó bá wó mi máa wò ẹ́. Tó bá wó mi máa wò ẹ́ sàn. Bẹ́ẹ̀ bá lè pàlù inú mi á dùn nítorí Ọ̀túnba.